Àníkẹ́ ńlẹ́ gbéra ńlẹ́ kò dìde ọdún ẹ̀ lóde àṣẹ ìṣàwọn ọdún ayọ̀ wọ́dúndùnú ló mọ̀ ṣe kó gbó bí olúgbógbó ti gbó Àníkẹ́ kó gbó bí olúgbógbó ti gbó kó gbó bí àwọn agbákangbàkan wọ́n gbó títí wọ́n fọmọ owó sóníde ìrọ̀rùn owó gbó títí òwúdò kínní ó mọ̀ bẹ̀ràn ọbẹ̀ níbẹ̀ ṣọ àtẹlẹsẹ̀ àsìmọ́ bẹ́ẹ̀ náà òní rántí ọjọ́ ní bùsẹ̀kùn ọdún eléyìí ó ní já ṣe mọ́ ayé òní jàlẹ̀ kan pé wọ́n ní pẹ́pẹ́pẹ́ lòún sàrán Àníkẹ́ adé o Ìjẹ̀bú ni ọmọ èrè ní ìwà ọmọ olówó ṣẹ̀ǹbáyé ọmọ aládé ògùn wọ̀yọ̀wọ̀yọ̀ adìyẹ balókun mi ìlìlẹ̀ àròpàrò radìyẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ má yọ̀ ọmọ òun ṣe ni ó lè pa ni bó bá wù Jẹ̀bú àwìn ní rẹ̀ ní wíníwíní bó bá wù Jẹ̀bú àwìn ní rẹ̀ ní wíníwíní bó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ yóò kù sọ́dún àgẹ̀mọ́ àfínjú Jẹ̀bú tí fọkọ̀ rẹ̀ dá pé iná Ìjẹ̀bú ńlẹ́ ọmọ èrè ní ìwà ọmọdúnmádé ọmọdúnrún mọ̀sù pẹ̀lú iyẹjẹ Ìjẹ̀bú ti náwó kówó yìnbó tó dé owó yìnbó dé owó pọ̀ sí owó dowó ẹ̀rọ owó dowó ọmọ náà fi ń pé òrìṣà jẹ̀ǹdà bí onílé yìí kékeré Jẹ̀bú owó àgbà Jẹ̀bú owó ìtọ́ Jẹ̀bú owó tẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà ọmọ onísùnlé wò lọ́bẹ ọbẹ̀ tí ń bẹ́ẹ̀ lè mọ́lẹ̀ bàbẹ́ ní tóbi ọlọ́mọ Àníkẹ́ adé ó yà ọ̀rá oníkanjú kú ó ní tètè kú mo rojú ọ̀la lára rẹ̀ happy birthday to you òpó ọdún àṣẹ ìṣàmọ́dún ìwọ ìyá mọ́dún igbá lèrè lẹ́ni àwo lèrè lẹ́ni nínú owó nínú ọ̀la happy birthday to you